ọjọ́ tá a bí ni sáyé ọjọ́ ńlá ni ọjọ́ tá ò lè gbàgbé ni ló fi dáa tó yẹ ká máa ka iye ọjọ́ wa kó lè máa fọkàn wá sípò ọgbọ́n o. èmi Bàfólú Èjìrẹ́ à ń bá ọmọ Oyètádé ṣàjọyọ̀ pé ó lé kan sí lókè èèpẹ̀. à ń bá ọmọ Oyètádé ṣàjọyọ̀ ayẹyẹ oríkádún tó ń ṣe àṣeyíṣèmí. Prince Adéníyì Olúwa ló ní Benedict. bàbá àti ìyá rẹ ló ní kí n máa kí ọ máa dàgbà nínú ọgbọ́n o ìmọ̀ àti òye. bó o wá ṣe sọdún yìí àṣeṣetúnṣe ni ó jẹ́. ó ṣe ọdún yìí wàá tún ṣe míì. ó máa ṣe 20 ọdún mẹ́wàá sángílítì ló pé lónìí. lágbára Elédùmarè ó máa ṣe 20 ọdún lókè èèpẹ̀. ó máa ṣe 30 ọdún lókè èèpẹ̀. ó máa ṣe 40 ọdún lókè èèpẹ̀. ó máa ṣe 50 ọdún lókè èèpẹ̀. ó máa ṣe 60 ọdún lókè èèpẹ̀. ó máa ṣe 50 ọdún lókè èèpẹ̀. ó máa ṣe 100 ọdún lókè èèpẹ̀. ó máa ṣe 50 ọdún lókè èèpẹ̀. ó máa ṣe 100 ọdún lókè èèpẹ̀. ó ní báwọn kánjú kó tó kú. lágbára Elédùmarè ọba wà á pẹ́ bí mo pẹ́ ti ń pẹ́. torí ọdọọdún là ń rógbó á máa rí ọ ni. ọdọọdún là ń ráwùsá ìbírí ọ ó sá. ọdọọdún ìlà rọmọbì lórí àtẹ ò ní dàwátì. jẹ́ kí n wá kì ọ́ o kí n kì ọ́ lọ sílé bàbá tó bí ọlọ́mọ. jẹ́ kí n wá dé ìpẹ̀tùmọdù ọmọ ìpẹ̀tùmọdù mórí àsálà. ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́ ọmọ olódò kan tààrà. ọmọ olódò tó sàn wéréke onípele kò gbọ́dọ̀ bumú alábàjá kò gbọ́dọ̀ bùgbẹ́sẹ̀. kìkìdá oníṣọ̀bọ̀rọ̀ ní okun omi odò náà gbẹ. ọmọ onílù àjíní ọmọ ẹ̀sùn rọ̀rọ̀ tí ń bẹ lókè ọjà. ó fẹ́rẹ̀ dìgboro náà o. ọmọ ọ̀lẹ ló ní ilẹ̀ yìí ò dùn. bàbá yín ló nílẹ̀ yín ó dùn mọ̀ràn. ó ló dùn ó dùn bí àgbáyún ó dùn bí oyin ó dùn mọ̀ràn. iṣẹ́ lọ́lẹ́ ò lè ṣe owó lọ́lẹ́ ò lè ṣe tà. èmi lọ́lẹ́ gbérọjà tí kò gbówó wálé. ọlọ́jà bàbá mi kó wo jàpàlà ebi tí ń já mọ́ wọn lára. àkàrà bíi tí ọlá ò jẹ́ bọ̀. ọmọ bá rú mi lójú ó ga rere. òṣùmàrè kò ga rere bọ̀rọ̀. ọmọ òṣùpá lé aní ògún ẹni ọwọ́ bàbá rẹ̀ pàtó olórí tún ṣe. mo sakọ dára bí abo òjò ìgbẹ̀sán pa mí ẹ̀ ń yọ̀ mí. ẹ má yọ̀ mí oyin ní kán sí mi lẹ́nu. ọmọ rẹrú ọmọ ràràrà. bàbá mi ràràrà ó ra sódì òpó ó rẹrú wẹ́rẹ́ ó fi sọ́yanrìn lóko. bàbá yín ràràrà ó relégbò lẹ́sẹ̀ ó ní kéésì ọba máa róúnjẹ. ìwọ lọmọ àròkọ lágbádá gbúgbú omi. ìwọ lọmọ àjànà oòdùà. lórúkọ ìyá tó bí ọlọ́mọ àwọn náà gbówó ńlẹ̀ àti bàbá rẹ̀ wọ́n ní ó yá Bàfólú Èjìrẹ́ bá mi kí ọmọ mi olóríire tí ń sọjọ́ ìbí. lórúkọ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ àti gbogbo olólùfẹ́ rẹ̀ nílé lóko nírìn àjò la fi ń kí ọ ọmọ Oyètádé Prince Adéníyì Olúwa ló ní Benedict wípé happy birthday to you long life and prosperity.